And who can say? Lava lava, lava lava, lava lava. Tí ó paná, ó fi kú ṣeré. Lava lava, lava lava, lava lava. Mi ní pa ọ́ fún ẹ. Dá sí ní lọ́ọ̀bù ẹ̀gbọ́n. Àmọ́ ìmọ̀ tó ní oṣù kò lè fẹ́. Tọ́ba, sórí, kò ń ṣe pé mi ò lè fẹ́ ọmọ tá à ń sọ yìí o. Jọ, èèyàn tí mi ò láì. Débi pé màá lọ. Jọ báwo lè ṣe é ṣe kí n fẹ́ràn èèyàn bẹ́ẹ̀ ṣó possible ni? Lóòótọ́ ọ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àmọ́ kí èyí ní ìbàdàn wa, ó ṣeé ṣe kí ìfẹ́ ẹ̀ kó gbòòrò sí ẹ lọ́kàn. Kí ló wá ń try àti instrument báyìí sí? Nǹkan tí mò ń try àti sọ pé o fún ní opportunity. Opportunity. Fún ní chance ni ẹ o. Tọ́ba, I can't go. Ọlá gbọ́ǹkan tí mo bá ẹ sọ. Gbọ́ǹkan tí mo bá ẹ sọ. Lava lava, lava lava. Tí ó paná, ó fi kú ṣeré. Ajurawa, ajurawa, ajurawa. Ajurawa, ajurawa, ajurawa. Lava lava, lava lava. Tí ó paná. Oh, Dara, please can you spare me 1 minute? Thank you. Oh, Dara, no, Dara, love it's about love town sorrow, love now. Love it means ó dàbí ìfẹ́ bí kí ewu àti oúnjẹ wà nílé. Larry, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, I can't date you. Kò lè work. Please spare me. Lava lava, lava lava, lava lava. Advice tèmi fún ẹ kó kú gbà fún Larry torí Fọlárin tó ń kulé lórí ìkórí tí ẹrù. Ṣé torí ọ̀rọ̀ Larry ló yẹ dá mi dúró? Ṣé ní nǹkan mi tó ṣe fẹ́ sọ ní àbúrò nìyí? Ṣé kò tó torí ni? Lava lava, lava lava, lava lava. Tí ó paná, ó fi kú ṣeré. Lava lava, lava lava.